people are not taking it serious. Tó bá yẹ pé ìjọ kan la máa jí àní láǹfààní àti ní ilẹ̀ kankan mọ́. Ìbá ilẹ̀ tí Ọlọ́run fún wa tí a fi ń sọ pé ọmọ Yorùbá ni wá, òun ló tún fẹ́ gbà kúrò lọ́wọ́ wa nísìn. Wọ́n ti gba gbogbo nǹkan lọ́wọ́ wa. The nepotism of this government. The nepotism of the government is now encroaching on our land. And not only that, ṣe mọ̀ meaning pé tó bá rape èèyàn nílùú òyìnbó, ẹ mọ̀ bó ṣe máa ń take it serious. Òun làwọn ń sọ pé wọ́n rape àwọn ìyá wa, wọ́n rape àwọn àbúrò wa. Àwọn èèyàn wa take it serious. Ẹ mọ̀ the consequence of when people are being raped in America, in Germany, in Canada. So ṣé bó ṣe wọ́n rape àwọn ṣé kí àwa orísìn ṣe ìyàtọ̀ wá wà fáwa. Nígbà tá a bá ń sọ pé àwa tí a wà nílẹ̀ káàárọ̀ jíire wọ́n rape àwọn èèyàn. Ẹ mọ̀ meaning rape. Kéèyàn bá yàn sùn ní tipátipá. Àfi fídíò yẹn àfi wọ̀nyí lánàá nígbà tí à ń play broadcast lálẹ́ àná. So now ẹni bá wá sọ pé kò kàn wọ́n, ẹ rántí pé ìjọ kan kó má jẹ́ pé wọn náà máa gba call tó máa sọ fún ẹ pé wọ́n ti rape sister àbẹ́ni tó súnmọ́ ẹ àbẹ́ni tó mọ̀. So that is why we are saying a Yoruba nation say no to Fulani terrorists in Yoruba land, and we must do everything possibly best to end this contraction. We're not going to stay long on this broadcast, but one thing I want us to let me turn the camera to me there. Stay on it. So let me no vehicle. Face this way. I know what I'm doing. Vehicles. How much? Yeah. So come this way. Okay. I will show you. Okay. So what we need to understand is a Yoruba nation that we are asking every one of you to remember that it is not just about one person. Èèyàn kan ló donate eléyìí nísìn. Ta ló máa donate the next one, going to other states. So if everybody is saying kò kàn mí, you know, we all can do different things. Èèyàn kan ló mú initiative eléyìí wá nísìn. Ẹ tó bá fẹ́ template ẹ sọ fún wa, ẹ replicate ẹ ṣe banner, ẹ send ẹ sí state, ẹ ní láti send ẹ sáwa, ẹ send ẹ sí gbogbo state. Kó máa lẹ̀ mọ́ káàkiri, kó máa lẹ̀ mọ́ gbogbo junction, kó máa lẹ̀ mọ́ gbogbo street. Let's do as many as possible because the message of the Fulani must not stop. We must continue to get that message out every single second. Tó bá rape èèyàn nílùú òyìnbó, ẹ mọ iṣẹ́ tí ọlọ́pàá máa ṣe, ó máa kọ́kọ́ lọ investigate crime yẹn. Wọ́n wá ń rape àwọn tiwa níbí báyìí, kò tẹ̀sẹ̀ tó investigate, kò sẹ́ni tó tún wá compensate àwọn tó rape. So for how long la máa ṣe yẹn? Tó bá rape èèyàn kan ní àárọ̀ ní London nísìn, ẹ mọye emergency services tó máa kó jáde pé wọ́n kọ̀ rape èèyàn kan. Wọ́n wá ń rape àwọn èèyàn continuously in our farms every day. So also make stickers, let's do banners, let's get the message out. This is not the time. Kò dìgbà tẹ́ bá rí Chief Sunday Adéyẹmọ lẹ́ẹ̀ma tó ní ẹ fẹ́ ṣe kankan. No. He's playing his role. What role ni wọ́n fẹ́ play? Èèyàn kan ló láti 4:30 láàárọ̀ ni èèyàn kan ti lajú. Don't expect banner yìí àti 4:30 èèyàn kan ò sùn. So role wo ni wọ́n fẹ́ play? Right? Role wo lẹ fẹ́ play? Ẹni ẹ pé ẹ fẹ́ ṣe role wo ni wọ́n fẹ́ play? Ẹ bá ń gbé bẹ́ẹ̀. Ẹ fẹ́ kúrò ní òye jẹ́. Right? Olúkálùkù máa play different role. Àwa ń play tiwa, ẹ̀yin náà play tòtòrò tiyín. 4:30 ni àwọn kan ti jí èèyàn méjì. Ìkan gbé ẹrù yìí lọ sí ọ̀dọ̀ bus garage tó máa ti deliver wá sí ibi báyìí. Èèyàn kan ti jí níbi tí wọ́n ti fẹ́ gbà. So the question I'm asking everybody is, should we continue to repeat the same thing? Because everybody now is just waiting for action. Action náà lélẹ́yìí nísìn.
action ni pé ká jáde ká lọ sọ fáwọn èèyàn pé ǹjẹ́ fẹ́ Fúlàní ẹ̀yin náà ẹ máa jáde ẹ máa fi fóònù yín record even whether you are in America ẹ jáde kẹ́ sọ fáwọn èèyàn ẹ send the video yẹn sí wa ẹ jẹ́ káwọn tó wà lamẹ́ríkà náà ẹ̀yin náà ṣe 2-minute video 1-minute video ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn pé do you want Fulani in Yoruba land and send us the video and let us upload it so that it does not look like bí a Koiki Media àbí àwọn Heritage àbí Mama Erelu àbí Osatola àbí Dara àbí Lady K àbí Teleblog àbí Gbedu and all the medias àbí Baba Ekiti nìkan ló ń bínú síjọba Nàìjíríà ẹ̀yin náà láti máa jáde tẹ́ bá ti lọ sí Dustin ẹ mú fídíò ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn ẹ béèrè lọ́wọ́ wọn but tẹ́ ẹ bá ṣe yẹn that means you are literally leaving everything to one person. And this job is for every single one of us. Every one of us. It's not just about me. Kò dìgbà tẹ́ bá rí wa live. Iṣẹ́ tẹ̀yin náà lè ṣe ni. Everybody can go live on their Facebook now. This is not the time. Come on, mo fẹ́ kí ìjọba Nàìjíríà rójú mi. Look, ó bẹ́tà kí ìjọba Nàìjíríà rójú ẹ than kí Fúlàní kó rape ẹ àbí kó pa ẹ́. O lè ní kó kùn ẹ́. Ẹ wo man tó yẹ kó padà sí Atlanta tí wọ́n pa. He was meant to go back to Atlanta. Ó ní tíkẹ́ẹ̀tì lọ́wọ́, ó ní visa bí ó ní resident ẹ kó fi padà sí America. Wọ́n padà pa náà ni. So tó bá wá sọ pé kò kún ẹ mo fẹ́ jẹ́ kẹ́ bí a ti bá ṣe fídíò bí DSS máa wá rí mi. You are wasting your time because there's nothing called Nigeria anymore. This country is gone. Totally. It's just a matter of time kí gbogbo ẹ̀ kó crumble. Ìlú tá wà yìí ó ti lọ pátápátá. Politician gan ti mọ̀ pé Nàìjíríà ti lọ. So ìwọ tó ṣe ń bẹ̀rù pé yẹn mo fẹ́ ṣe fídíò kí bí a ti ìtorí kò dẹ̀ sí kankan tó ní kó má wálé every one of us láti máa ṣe fídíò nísìn everybody every single one of us kò dìgbà pé yẹn kan ló máa ṣe fídíò lẹ́fẹ́ jókòó lẹ́fẹ́ wò no every one of us because crowd tí wọ́n ní ó yàtọ̀ sí crowd táwa ní but ibi tẹ́ bá ti ń hide pé bí a ti bá máa wálé kọ́ má dá mi dúró ní airport tọ́ bá dé dúró ní airport bí a láti airport yẹn láti máa dá wàhálà sílẹ̀. Every one of us. So, and it is up to us. Taba sọ pé àfẹ́ṣẹ́ election in 2023. It starts from now. The message now. Message yẹn láti máa bẹ̀rẹ̀ nísìn. Kò ń ṣe lọ́la, kò ń ṣe lọ́túnla. And it is a message that we must continue to tell our people. We are doing a lot. We are preparing a documentary. Gbogbo atrocity ti Fulani ti ṣe pátápátá. We will bring it out very soon. Gbogbo àwọn tó ti rape gbogbo àwọn tó ti pa gbogbo jàǹbá tó ti ṣe ẹ máa bá wa send àwọn video yẹn wá we put it together and we will showcase it to the international community because when the problem start kọ́ má bàa sọ pé àwọn ọ̀bọ nítorí pé tó bá jẹ́ pé America ló ti ń rape èèyàn wọ́n mọ tó máa ṣe but wọ́n rape àwọn ìyá wa nísìn àwọn ò sọ̀rọ̀ ṣé ìwọ lè rape èèyàn lamẹ́ríkà nísìn ò ní mọ wàhálà tó máa ò ní mọ ẹ̀wọ̀n tó fẹ́ kú sí. Fulani wá dẹni tó ń rape wa àárín kankan ṣe sí and every one of us keep quiet pé kò kàn mí torí pé kò tí wàá bá family tọ̀dọ̀ tiẹ̀ so let us remember that in tó bá ti kànyàn kan ó ti kan ẹlòmíì náà nìyẹn and it is entirely up to every single one of us to make sure that we stand firm kò ń ṣe pé Chief Sunday nìkan mo ti sọ fún yín ní gbogbo ìgbà kò ń ṣe alágbára pọ̀ rẹpẹtẹ. But èyí tó sì gbójú jáde ká gbé kúdòsì fún èyí tó sì jáde ká gbé kúdòsì fún aláti máa jáde ní constant I understand lè ṣe protest ní Europe because of the COVID and we are not putting anybody at risk but every one of us can do a video every one of us can sit down in front of our camera and do a live video what are you scared of what are you scared of kí là ń bẹ̀rù fún kí nìkan tá à ń bẹ̀rù ní láti bẹ̀rù anybody. So tó bá sì ní ò ń bẹ̀rù pé bí káwọn family má rí kó má jẹ́ pé family ló máa kidnap ló máa pè pé kó wá release owó èèyàn kan pè lórí show lánàá tó ní 12,000 euro equivalent ní Fulani ń béèrè nígbà tó mọ̀ pé Europe ẹni tó dẹ̀ fi gbowó lọ́wọ́ ẹ̀ ó náà ò níwèé ní Germany wọ́n dẹ̀ fi gba 12,000 euro lọ́wọ́ ẹ̀ èyí tí wọ́n tẹ̀ sanwó man Atlanta yẹn bí 10 million wọ́n tún padà pa náà ni 12 million ṣe ń gbọ́ wọ́n ní 12 million. How can you pay 12 million and then the person was killed? So this is not about pé social media pé mo gbádùn bí Koiki ṣe máa ń sọ. No, àwa náà fẹ́ gbádùn bí wọn náà ṣe ń sọ̀rọ̀. Gbogbo wa la láti jáde àti ìyá wa ni o àti bàbá gbogbo ẹni kẹ́ jáde nísìn. Torí tí gbogbo wa bá bẹ̀rẹ̀ sí pariwo síjọba àgbáyé pé Nàìjíríà yìí tẹ́ ẹ̀ bá tètè dá sí tó bá di wàhálà
ẹ̀yin gan máa fara gbá nítorí pé wọ́n lè ṣé tó bá rèpè èèyàn ní London láàárọ̀ yìí èmi ń béèrè tó bá rèpè èèyàn ní London láàárọ̀ yìí wọ́n ní ṣe nǹkan kan sí ṣé wọ́n ní ṣe nǹkan kan sí I'm asking the question ṣé tó bá rèpè èèyàn lamẹ́ríkà ní Canada láàárọ̀ yìí ní France wọ́n ní ṣe anything sí wàá kàn fẹ́ nìyẹn sílẹ̀ pé wàá wá fọwọ́ pa lórí pé ó ṣe dáadáa àbí kó tún lè rape ẹlòmíì rape wá jẹ́gẹ́ bí nǹkan ó jẹ́gẹ́ ẹ̀ẹ́tẹ̀ wọn trauma tó wà nínú ẹ̀ pé wọ́n rape èèyàn ó bá àjọṣepọ̀ tí kò ní consent ẹ̀mọ́ tó ń pè bẹ́ẹ̀ ni ìyẹn làwa wá fi ń ṣẹ̀fẹ̀ àwa sọ rape yẹn di nothing pé ṣèbí rape lásán ni tó bá tẹ̀ tó wáyé pé wọ́n rape wá tó wá pa wọ́n lẹ́yìn ìgbà tó bá wọn sùn tán so ìyẹn làwa wá sọ di pé nothing so it's entirely up to every one of us eléyìí ò ń ṣiṣẹ́ media kan nísìn every one of us di media every one of us láti máa pariwo síta ẹ tó bá lè ṣe bánà yẹn kan ẹ ṣe bánà yẹn kẹ sẹ́ndẹ̀ ságbólé yín ẹ ní láti sẹ́ndẹ̀ sí mi a ti sọ fún yín tẹ́lẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ nílé ní Nàìjíríà gbogbo ẹ̀yin tẹ́ nílé ní Nàìjíríà gbogbo ẹ̀yin tẹ́ nílé ní Nàìjíríà ẹ ṣe bánà kẹgbẹ́ síwájú lé yín Yorùbá nation ẹ̀ ń tọ́ bá wá bí da kó wá yọ bánà ẹ kúrò níwájú lé yín a wá sọ bóyá ilé tiẹ̀ ni o bí ilé ìtọ́dọ̀ ti yín ni but some of you are still scared because you believe and the more tẹ́ bá ń bẹ̀rù the more ni ìjọba Fúlàní ó máa lágbára lórí Yorùbá wọ́n ọ̀dẹ̀ gbọ́dọ̀ lágbára lórí wa níbi tá a dé nísìn wọ́n gbọ́dọ̀ lágbára lórí wa wọ́n gbọ́dọ̀ lágbára lórí wa ẹ má bọ̀ Mr. Lawal èèyàn kan nísìn láti Ọ̀ṣun ló ti gbé màmá mi ẹ káàárọ̀ mà ẹ kú dájí láti Ọ̀ṣun ló ti gbéra nísìn ẹ jókòó iṣẹ́ takuntakun this is the first time ta kọ́kọ́ máa ríra gbàrà iṣẹ́ tí bàbá yìí ṣe I'm sure you see him all the time iṣẹ́ tó ń ṣe lójoojúmọ́ kò ń ṣe kékeré is the coordinator of Osun State every single day he called me about 2 hours ago lọ́tí ń bọ̀ nísìn wọ́n ti dé bíbáyìí lórí ọ̀rọ̀ Yorùbá yìí náà ni àbí ó tún ní kan mí bẹ́ẹ̀ni lórí ọ̀rọ̀ Yorùbá ẹ bá mi ṣàlàyé. ó kí gbogbo ilé o gbogbo ẹ̀yin ọmọ Odùduwà ẹ̀yin wa Yorùbá ẹ mo rọ gbogbo wa ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀ nínú ìlú kọ̀ọ̀kan ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé Yorùbá fẹ́ dá dúró àṣẹrú mọ́ ẹ jọ̀ọ́ ẹ dákun àwọn Fúlàní ti pa wá àwọn bòròró ti pa wá ojoojúmọ́ là ń wọnú gbọ́ àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹni tó dẹ̀kàn ló mọ̀ ẹ jọ̀ọ́ ẹ dákun mo rọ gbogbo wa ẹ jẹ́ ká dìde ẹ̀yin gbogbo Yorùbá tó wà ní diaspora ẹ dákun ẹ sọ̀pọ̀tì àwa tá a wà nílé ẹ jẹ́ ká jọ ṣe àṣepapọ̀ ẹgbẹ́ ọ̀tún ẹgbẹ́ òsì ẹ jẹ́ ká jọ sowọ́ papọ̀ ẹ má jẹ́ ká ṣe lọ́tọ̀ọ̀tọ̀ sódà tí a fi lè débi tá à ń lọ lásìkò ó yẹ ká ti ju bíbà yìí lọ mo rọ gbogbo wa ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ jẹ́ ká fọwọ́sowọ́ papọ̀ ìyà yìí ti tó gẹ́ ọmọ aládé ni wá kò yẹ kọ́mọ ẹlẹ́run máa jẹ́gun àdúrà ó gbà o ogun ò ní kólẹ̀ Yorùbá o ogun Fúlàní ò ní kólẹ̀ Yorùbá o àṣẹ Tèdùmàrè bẹ́ẹ̀ ni ó rí. ẹ ṣe gan ni so bí ṣe ń sọ lọ so we're gonna bring the broadcast to an end now torí pé àlejò ti wà tí a ní láti attend sí ọ̀nà tó dẹ̀ jìnnà ti wá risk táwọn tó move around ẹ lè understand ẹ láti Èkó lọ sí Ìbàdàn nìkan risk burúkú ni nítorí pé ọ̀nà ọ̀dà inú ẹ̀ wọ́n lè jiyàn gbé inú ẹ̀ jàǹbá lè ṣẹlẹ̀ inú ẹ̀ tírélà ó lè dàwó kó dà lé mọ́tò lórí ẹ wo àìmọye iná tó jó lórí Ọ̀tẹ́dọ́lá bíríjì yẹn so ó kù sí gbogbo alọ́wọ́ eléyìí ń ṣiṣẹ́ Koiki Media pé àbí akíkanjú náà èmi ń ṣe tèmi lásán ni o kí wọn náà kó ṣe tiẹ̀ ká lè tètè rọ́nà kọjá o àníṣe election 2023 but bá ṣe máa ní àníṣe election yẹn ó kù sí gbogbo wa lọ́wọ́ o a tún máa padà wá láìpẹ́ láì jìnnà say no to Fulani Yorùbá nation now ó dàbọ̀ o.